ṣọjọ́ ìbí lé ní èèyàn dáadáa ní ẹ̀tọ́ ní káàkì ọ̀rọ̀ ẹnu kọ́ ó láyé lọ́dọ̀ mi ẹni ò mọ̀ ẹ́ tán ni ó sọ pé ó dá. ẹ kí bí ológun ẹrú ẹ sàbí oníwọ̀fà ọgbọ̀n ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òní dáadáa ẹnìkan bí ẹgbàá gbèjè Taofeek Ọlárẹ̀wájú Àlàmú ọmọ Ganiyu agùntàṣọ́ lò lóríire happy birthday to you sir. gbogbo ọjọ́ 24 oṣù kẹtàlá ọjọ́ ìbí yín adéorí abídèmí àsùnkẹ́ ọdọọdún ní sápóríwé ọdọọdún lẹrù wá wà ọdún òní dé ká mọ̀ràn mo bì lórí àtẹ ẹ ó tẹ̀lé yí pẹ́ láṣẹ Ìdùmarè. Àlàmú ẹni bá nínú re tó níwà re tó tún wá jọkọ̀ re ó yẹ ká ṣàpọ́nlé tó yẹ fún ẹyẹ eré lamẹyẹlé ẹyẹ ìwà lámàdàbà. Àlàmú dára lọ́kùnrin tẹ̀gàn nìyẹn ó nínú re ábíwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù Ọlárẹ̀wájú fúnra ẹ̀ afúnijẹ́ fúnita ọlálẹ́rẹ̀ ò ní rẹ̀yìn láṣẹ Ìdùmarè. aláṣẹ ọ̀rẹ́ méjì store iléeṣẹ́ yín ò ní jóná wàràfà náà ó mọ kánà àlíyà ẹ̀kú ọdún ẹ̀kú ìyẹ̀dún kórìjẹ ẹ̀ṣọ̀pọ̀ ọdún lókè èèpẹ̀ ọmọ Ganiyu popsi Fausiya dadi Hamad owó baba Fahima ìjọ àjùmọ̀jọ́ ò ní dijọ́ ìwọ nìkan lórí ọmọ àrídùnnú yóò ní dìbàjẹ́ ẹ ò ní rí kú aya ẹ ò ní rí kú ọmọ iṣẹ́ tẹ́ ṣe láàárọ̀ lọ́sàn-án Ọlọ́run ní jẹ́ ó dalẹ́ dòfo bíjáì Muhammad àsùnkẹ́ ní máa kìyìn mẹ́sàn-án mẹ́wàá ó pé ń ba yín lójú dẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Àlàmú Òṣogbo òròkì ní ọmọ àsálà ọmọ ẹlẹ́yẹlé aró Ọlárẹ̀wájú Òkòrèsé ọmọ ajíbọ̀rọ̀ ajísọlá ní ọmọ kélé ogun Òkòrèsé ọmọ wòyíra kò mọ̀ bàrẹ̀ ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu wòyíra kò mọ̀ bàrẹ̀ gbákígbá igbákígbá ní kẹ̀kẹ́ sọ ikú ẹlẹ́rìn ní ọmọ agbésọ̀bọ̀lọ́gọ́mọ nítan okò tẹ́mi lẹ́wọ̀n ò bá torí ẹni wà ó mú báwájú torí ẹni lọ ń lé bàbá tó bí yín lọ́mọ. Àlàmú òkò mọ́rẹ̀rẹ̀ àbàjá ẹ̀yin lọ́ máa jowú yọkọ lẹ́nu òkò tó jowú tó bẹ́lẹ̀ wìrì jowú dóko tó nígbà tó lálẹ́ lẹ́gàn kí ló mú mi wánú ńlá wá ṣe ṣebílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ni òkò ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ lóde Òṣogbo òròkì àgbófọwọ́pá ò ní tiyín láṣẹ Ìdùmarè. olólùfẹ́ àsùnkẹ́ ọmọ ìkírun àgùnbí onílẹ̀ òbí níbi tẹ́rù wa ìtí dèrè tí wọ́n fa gbọ́dọ̀dọ̀ tó ń pòrò ẹ ò ní làkísà kẹ́yìn aṣọ ẹ ò ní fọlá pìtàn láṣẹ Ìdùmarè. àsùnkẹ́ pé kíkú má pàdé orí mi ó ní kárùn má ṣọ Ọlárẹ̀wájú kórìjẹ́ ẹgbó kẹtọ́ kẹtàgbà dà ìta gbangba làbẹ́wé ajílẹ̀ kége ẹ ò ní fìnira lùgbà láṣẹ Ìdùmarè. pẹ́pẹ́pẹ́ lówó ṣarọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà kórìjẹ́ ẹ̀tẹ̀lẹ̀ yìí pẹ́ ẹ ó jẹun ọmọ ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́ láṣẹ Ìdùmarè. We wish you many happy returns of the day sir, long life and prosperity. àǹfààní ara rẹ̀ pọ̀ tó fi ṣàwọn bó ṣe náwó lówó ń pọ̀ sí ọlá ilé ẹ̀ ò ní tán happy birthday ìwọ ló lè ní ògo pẹ́ láyé.